fun adojo eniyan to janfani eto ijoba sanwo oluki e ege awon apogun lorilede Nigeria Pharmacy Council of Nigeria ti awon ile itaja ita igbogi bi irinwo ti ko bofi mu pa nipinle Cross River are orilede Ukraine buwolu abadofin ki won le awon to nse esin to ni se pelu orilede Russia kuro lorilede na alamojuto iko Rangers so pe agbabolu iko Super Eagles ni Leon Balogun danto lati koju iko Ross County ninu idije Scottish Premier League to nlo lowo eka san iroyin ago meji tosun ni lamude seti gboyin lati le ise wa Lagos Traffic Radio 96.1 FM Sadiq Ajayi ni oniroyin ijoba ipinle eko gbori ese office to nri soro oselu eka isofin ati iranwo ara ilu pese sowe dowo fun adojo eniyan to njanfani eto sanwo oluki e lasiko ti oludamoran pataki si gomina lori oro oselu eka isofin ati iranwo ara ilu Afolabi Tajudeen ba awon to janfani eto yi soro o so pe eto naa je okan lara kitiyan ijoba gomina Babajide Sanwo Olu nbe lati mu ayipada ba igbese aye awon to won o tenu daada nipinle Eko ati lati pese eto iranlowo leka eto oro aje paapa julo lasari bi eto oro aje se sojojo lasiko yi Afolabi tesi waju pe ko si oju saju lasiko ti won se asayan awon to janfani eto yi be na ni ko si iyasoto eleyameya tabi elesin ojesin oni gbogbo awon to janfani yi ni won se iforuko sile pelu be won yo pelu bi won yo se pelu bi won yo se na owo ohun ti owo na ba te won lowo alaga igbimo ifitoni leti ogbon inu ati eto abo nile igbimo asofin ipinle Eko Steven Ogundipe ro awon ile ise agbofinro nipinle Eko pe ki won bere si ni samulo eto human face lojuna ati mu ki idagbasoke tun le ba ise won nibi eto idanileko ati ironi lagbara to ma nwaye fawon osise agbofinro lododun ti ile eko Lagos State Law Enforcement Training Institute LETI sagbateru re sawon to kopa ninu todun yi sin lo bi egberun marun ni alaga igbimo na ti soro yi saju ogagba leka ise ode nipinle Eko ogagba leka ise ode nile eko leti Abiola Deyinka tenumo bi ijoba ipinle Eko se mu riro awon agbofinro ipinle yi lagbara lokun kundun ajo to mojuto ajakale arun lorilede Nigeria NCDC kede pe awon reti egberun mewa ogun genius vaccine ti won yo fi gbogun ti arun monkeypox losu to nbo oga agba ajo na Jide Idris lo kede oro yi be lo so pe iye ogun na koni so fun orilede ti awon eyan inu re ba le ni million meji Idris tesi waju pe ajo National Primary Health Care Development Agency NPHCDA ni yo se kokari ogun na fa won towo won o tenu atawon ti arun na ba nfira lowo lowo bako na lo so pe ajo to mojuto ajakale arun lorile ni orile Africa na reti million mewo ogun yi Idris wa so pe o se se ki ajo na fi million meji da orile de Nigeria lola ẹgbẹ́ àwọn apò ogun lórílẹ̀-èdè Nigeria PCN ti àwọn ilé ìtajà irinwó níbi tí wọ́n ti ń ta ogun lọ́nà tí ó bófin mu pa nípínlẹ̀ Cross Rivers. Àjọ PCN tún fọwọ́ òfin mú àwọn tó ń ta ogun lọ́nà tí ó bófin mu márùn-ún
lojuna ati je ki eto abo wa lori awon ogun wa ati pe ki ojulowo ogun le joba leka eto ilera wa ninu atejade ti oga agba awon agbofiro nipinle Cross Rivers Stephen Esumobi so o ni idagbasoke yi de si awujo awon to nta ogun latari ayewo finifini ti won se sawon to nta ogun jake jado ipinle na Gomina ipinle Eko Babajide Sanwo Olu nba olori awon osise tayo ayinde sajoyo bi o se nsayeye ojo ibi ogota odun laye Gomina sapejuwe re gege bi eni to se fokantan ati eni to dun ba sise po lojuna ati mu idagbasoke ba ipinle Eko Gomina so pe ayinde to npe ogota odun leni ti safihan ara re gege bi eni so kun ojo osun lati se ise ti won gbele lowo laarin odun marun seyin ti ohun ti je gomina ipinle Eko ninu oro ajoyo ti oludamoran pataki si gomina lori oro ifitoni leti gbeega kosile firanse si olojo ibi oni gomina so pe ayinde ki nse eni ti won fi joyawodi so wa lohun le gbadiye Gomina ipinle Eko Babajide Sanwo-Olu ti ki adajo agba tuntun lorileede Nigeria yen Kudirat kekere ekun ti won sese yan sipo orire Gomina so pe eni to to sipo na ni won yan sibe ninu atejade ti oludamoran pataki si Gomina lori oro fitoni leti yen gbeega akosile gbe jade woni Gomina so pe nu ipinle Eko dun tori pe inu re ni adajo agba lobirin lorileede Nigeria tuntun ti jade leyin keji bakan na lawon omo ile igbimo asofin ipinle Eko tun ranse ikini si adajo agba tuntun ti won sese yan lorileede Nigeria atejade ti alaga igbimo eto iroyin ogbo inu ohun eto abo Stephen Ogundipe fi sita sapejuwe iyansipo na bi eyi toto to ye be lo gboriyin fun adajo kekere ekun lasare ise takuntakun so ti se seyin ati ipinu re lati gbe eka eto idajo Sibi Toga. Iroyin le okere. Are ile Ukraine Volodymyr Zelensky buwọlu abadofin kan to fi otele gbogbo egbe lesin to ba ni ajosepo pelu orileede Russia. Afojusun abadofin ohun ni Church Afojusun abadofin ohun ni Church lailai kan ti won pe ni Ukraine Orthodox Church UOC ti ton so pe o lajosepo pelu Church lailai kan lorileede Russia ti oruko re nje Moscow Patriarchate Zelensky so ninu oro to ba ara ilu so lale ojo Saturday to ja ayajo ojo igbominira orileede ohun pe abadofin tutun na wa fun egbe lesin bi UOC lojo mesan pere lati yera ninu ajosepo pelu ile Russia tabi ki won ti won pa latari ase ile ejo ogunjo osu keji nile igbimo asofin buwọlu aba na nigbati otalelugba ati marun awon asofin fowo si aba ohun awon asofin mokodinlogbon si itako abadofin ohun Alakoso ikọ agbábọ́ọ̀lù Rangers Philippe Clement kéde pé agbábọ́ọ̀lù ikọ Super Eagles ni Leon Bagn kún ojú wọn láti darapọ̀ mọ́ àwọn ojúgbà rẹ̀ wákò pẹ̀lú ikọ agbábọ́ọ̀lù Ross County nínú ìdíje Scottish tó máa wáyé lálẹ́ òní. Ìgbà tí Clement ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára agbábọ́ọ̀lù ọ̀hún lo sọ mọ́rọ̀ pé Leon ti se gbaradi pẹlu awọn ojugba re lako lo si wa bi ibon bayi lati koju iko Ross County ti e ba gbagbe Leon o le kopa ninu idije to waye lose to koja
tori pe o fara sese nigbati won koju iko agbabolu Motherwell so ba bagbale ba bagbata tan bayi la pada dari re si royin ago meji tosan ni ko ni ju bayi lo sugbon ka to ma lo eyi daju pe te janu oko yin ni gbogbo ikorita meta ati bi ti won ba ya soto fa awon elese lati soda ele tele wa lori gbogbo ikanni bani dore wa gbogbo lori x yen twitter tele tele ri ele tele wa at traffic radio 961 lori facebook ele tele wa lori lagos traffic radio 96.1 fm lori instagram lagos traffic radio 961 bakona ele subscribe sori youtube ake ma wo gbogbo eto wa lolokan ojokan at traffic radio 961 ele kan si wa lori aye lu jara wa at www.trafficradio961.ng Injo ti e mo pe se joba gomina Babajide Sanwo-Olu lo pare atunse ni agbegbe Lekki Free Trade Zone jetty o le mo si nipa ise akanse ti joba ipinle Eko nse lori kan aye lu jara re ti iwo ba ni gbolohun kan abi meji ti o fe ba iyara iroyin wa so o le kan si wa lori info@trafficradio961.ng ope pataki lowo adewale olowo poroku to se akojopo iroyin tosan ni emi Sadiq Ajayi ni mo ka se ti gboyin e seun bi e se n te ti gbo wa